Gbogbo ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin association of do a video without filter. Bí ìgbà tó jẹ́ pé olórí burúkú ara yín, ìyálàyà baba ńlá kú baba ńlá yín, bóyá ẹ ní problem. Sometimes you don't have to prove anything to Nigerians. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ wọn. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ wọn. Do a filter. Please just come out. Don't use filter. Olórí burúkú ẹ̀dá gbogbo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ wà tá fẹ́ sọ láàárọ̀ because I'm really boiling. Like I'm fucking boiling. Good morning. Ẹ káàárọ̀. Good morning. Olórí burúkú ara wọn mọ̀jú kán máa bà nǹkan jẹ́ lọ. Wọn ò sí níbi tí nǹkan ti dárí. Good morning. Please help me to share this broadcast quickly. Do the video. Don't put filter. Olórí burúkú wọn. Wọn dá tẹ́ni tó ń sọ. Filter. Wọn dá tẹ́ni tó máa ń sọ̀rọ̀ ẹ̀ gan. Àwọn aláyé bàjẹ́ gbogbo. Greedy idiot set. Kí ló dé tẹ́ greedy bí olórí burúkú báyìí? Ṣé wọ́n sọ fún mi pé mo máa ń gbé filter lọ́nu ṣọ́ọ̀bù? Ẹ̀yin táyé yín ti bàjẹ́. Ẹ̀yin oní wọ́rọ̀wọ́rọ̀. Táyé yín tí ò mú yes. Ẹ̀yin oní wọ́rọ̀wọ́rọ̀ skin. Just put these down. Thank you, darling. Oh, I was thinking of getting a fan. I'm thinking, I don't know. Oh, it's... Okay, so good morning. Sorry, I just quickly dropped something there. Okay. And this, oh, he's so cute. How old is he? Oh, look, he's so cute. Cute baby. Listen. Association of update on Chief Sunday Igboho. Gbogbo yín ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. And I don't think I've ever addressed Koiki before. And the reason for that is because, to be honest with you, I take my time with people. I take my time to find out the kind of person that people are. Mo ti wá rí pé ọ̀pọ̀lọpọ̀ yín sìn níbi tí ayé yín tí ó mú yes dé. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàn kọ update this, update that, till Sunday Igboho this, till Sunday Igboho that, because you want to, number one, you want to use it to boost your page, you want to use it to get viewers, you want to use it to, you are not thinking about people's fucking emotions. You don't even care about how people feels. Do you think everything is all about these viewers of a thing and the attention that you get at that point when you are talking? Don't you know that there are so many people out there? Bí mo ṣe ń drive boy, mo ti sunkún ní di ibi tí iná ti mú mi dání torí mo kàn ń wò pé báwo lèèyàn ṣe máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn fún gbogbo yín pátápátá. Tó dẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní kárakára up, left, right and center. Tó jẹ́ pé ó dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìní ẹ̀nù. Tẹ́ẹ̀dẹ̀ tún play pẹ̀lú kíní emotion. Ọ̀pọ̀lọpọ̀ láti gbọ́ láàárọ̀ ẹ̀. Àwọn kan láwọn bá travel agent sọ̀rọ̀. Àwọn kan láwọn àti lọ́ọ̀yà àwọn jọ ń discuss ni o. And this is the reason why I am putting Koiki, that's why I'm tagging you in the video. To be honest with you, your presentation, if you ask me personally, I don't really like your presentation. I'm not saying that you are a criminal or anything, but your presentation sometimes only you might dislike your person and the person and who you are.
As a spokesperson, okay, as a spokesperson, you should be the one that will be debunking every single bullshit lies that we can see on our cyberspace. A lot of them they are acting like miscreants and illiterates. Okay, and you should be in that place, in that position as a spokesperson to debunk their lies, to make people feel more comfortable. People seriously rely on you. You know, people are relying on you at this particular crucial time. People rely on you. People want real information, not all this stupid information that is making people go gaga and crazy. Agent hello fifo wọ́n so mọ́lẹ̀ ni o, wọ́n wá kéje sínú yàrá kékeré kan wọ́n ti bà owó ẹ̀jẹ̀ o, wọ́n ti ná pa o. Kí ni gbogbo orí burúkú òṣì tẹ́ ń ṣe gan-an? Ẹ ṣe ń ṣòṣì, ẹ kàn ń ṣòṣì ni ẹ mọ̀. Kí ló dé tẹ́ ń ṣòṣì náà? Kí ló dé tẹ́ ń play, tẹ́ ń talk pẹ̀lú people's emotion? Tí mo bá tiẹ̀ sì gbọ́ nǹkan lórí BBC, ibẹ̀ yẹn ni mo glue pẹ̀lú ń sìn. Tí mo bá sì gbọ́ nǹkan lórí BBC Naija, okay, mo tiẹ̀ ṣe lè sọ pé okay, well, news tí mò ń gbọ́ ń bì, news eléyìí make sense. But you people are doing bullshit. And you know, Koiki, you did something yesterday that do you know what? I fucking hate this nonsense. Listen, ìgboro gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá yẹ pé ènìyàn kan tó jẹ́ pé àwọn èèyàn like ni, tó jẹ́ just an ordinary person, you can do whatever you like. But right now, people's body ara àwọn èèyàn ń gbóná. So that is why Koiki, when you came online yesterday and you said kíní kan radio station, kí ló kọ àwọn èèyàn pẹ̀lú radio station now? People don't want to hear that at the moment. Talk to us about àwọn nǹkan that has to do with him. I know, I understand how you feel. The pressure is on you, okay? You are tensed up as well. And I didn't open my platform for people to come and abuse Koiki. I didn't say you should come and abuse him on the platform. I'm just giving him an advice because Oleje maybe he's not seeing it as well because he's also tensed up. Yesterday now, one ṣe kíní kan Naija radio bẹ́ẹ̀ nínú bí mi pé ṣé kí n fún bàbá ìlétí ní àtòrí fóònù ni John tó lọ kí ló kàn wá pẹ̀lú rédíò lórí burúkú kan. People want to hear about Sunday Igboho. Don't start promoting one radio station. Fuck radio station. What the fuck is wrong with you? Kí ló kàn yàn pẹ̀lú radio station. It means that maybe bóyá pé àwọn èèyàn máa fojú sí ẹ lára pé ṣé kò ní human feelings ni. À ń sọ̀rọ̀ nípa ènìyàn tó ń mú tó ń gbóná lára àwọn ènìyàn. Some people are their feelings gbogbo ara wọn ń gbóná. Ìwọ ń sọ̀rọ̀ radio station. Which radio station? Which radio station? When you come out, relax yourself, calm yourself down, and, you know, talk properly to us. You need to talk to us. Why are we hearing from an outsider? He went to one of his friend's house, and then when he went to his friend's house, his friend told him not to come. Why are we hearing all this information from an outsider? You should be the one to be giving us all those authentic news. You should be the one that will be giving us all those authentic news. That's what makes you a spokesperson. A spokesperson, igbakeji. A spokesperson is not meant to be, I am a spokesperson, Mokofe, just spokesperson because I want to be recognized. Sunday Igboho. Because you want to be relevant, you don't really care about the ongoing stuff, care about people's emotion. You should care about people's emotion. Care about people's feeling for God's sake. Stop thinking about yourself alone. I was really gutted with all the kini radio station. Kilo koyo pẹ̀lú radio station now. Kilo koyo pẹ̀lú radio station now. Don't talk about radio station. Give us the real news. You need to give us the real news, the new gist. Are you saying that as a spokesperson, you don't know what happened? Because I don't understand. As a spokesperson, you don't know what the situation of things is. You cannot give people the genuine information.
Why are people saying that they have spoken to the lawyer? They know the lawyer. They've seen the lawyer. Why are they saying they've spoken to the lawyer? Who are they to be speaking to the lawyer? Kí gan ló ń ṣe yín gan? Kí gan lẹ ń ṣe gan? Ẹ ṣe ń constitute nuisance rádaràda báyìí gan. We spoken to the lawyer. The lawyer is my kinikan. You know, San Kinikan is my brother-in-law. We are talking to him now. And he said, he now went to the friend's house. And when he went to the friend's house, the friend told him not to come. Why are we hearing all this from third party and not from yourself? Koiki, táwa ò bá lè sùn. Mi ò rò bóyá ó yẹ kó máa sùn o. Mi ò rò bóyá ó yẹ kó máa sùn. Táwa ò bá ti lè sùn, ó lè gbúdọ̀ sùn. You understand? You need to be out here every second giving us genuine news, genuine updates. Kó tó ṣe wọ́n mi lójú sísì bí ìgbà tẹ́ pé èèyàn ti mú gbóyó. It's ridiculous. Inú ti ẹ̀ ń bí mi láàárọ̀ ẹ̀. Eléyìí olórí burúkú tó wà ní Dublin ìyẹn kàn bọ́ síta, òun kàn ń chat shit, òun sórí burúkú òfò, ọ̀rọ̀ wèrè lẹ́nu, ọ̀rọ̀ kùbákùgbé. Ìyẹn wèrè ti Dublin, òun yẹn kàn tiẹ̀ ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé òun àtàwọn èèyàn kó ẹni tí ò mọ̀yàn, tí ò léèyàn. Òpònú àgbàlagbà àgbàyà àgbà òfò. Sorry, network mi lè crack up a bit because of I'm moving into the store. Next talk yẹn tó bá pause fún mi ní 2 seconds. Kí ni gbogbo rádaràda òṣì gan-an? I didn't open my platform wípé kẹ́ ẹ máa ṣépè fún Koiki ń bẹ̀. I think I've made that clear. You're messing about with so many people's feelings. You are messing about with so many people's feelings. Ọ̀dọ̀ tẹ́ ló yẹ ká ti máa gbọ́ information. Gbogbo information tá bá máa gbọ́ tó bá máa jẹ́ information tó jẹ́ kó tiẹ̀ lè fìyàn lọ́kàn balẹ̀ díẹ̀. It's supposed to be coming from you. Not from a third party. Eléyìí tí mo gbọ́ láàárọ̀ yìí wọ́n dẹ̀ máa kúkú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ kúkú gbogbo ẹ̀. Ìwọ tó bá ó tiẹ̀ wá ní mi léyìí tó jó òótọ́ gan mọ́. You are messing with people's head. Wo relé olórí burúkú tó wà ní Dublin yẹn, wo bó ṣe mess about with people's feelings yesterday. Remy Dorego said, Boss Lady, the thing is, they're not sharing information about you Sunday Igboho again with him. It's only the little hearsay he hears that he's bringing to the public domain. He knows no jack shit. Maybe. That's not impossible as well. It's not impossible as well. Stop coming online and saying, in the government, we are going to do this, we are going to take it. You are in London in your house enjoying yourself. You are in London inside your house enjoying yourself. You are not Sunday Igboho. You are not his children that is in Germany. Tí wọ́n rí pop sí wọn, wọ́n rí mom sí wọn. You are in London. You are not in Nigeria. You have not been declared wanted. You have not been labeled as a criminal for trying to fight people's battle. Ungrateful people. Ẹ jókòó síbẹ̀ nínú Nàìjíríà yẹn, ẹ sọ pé kinní kan, ẹ kàn ṣe bó ṣe wù yín níbẹ̀. Ṣó pọ̀ jù tí gbogbo yín tí ẹ̀yin bí 1 million tẹ́ bá jáde. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ní up to 5,000 Nigerians and Yoruba people in Nigeria? Ní up to 5,000. Ṣó pọ̀ jù tí gbogbo yín bá bọ́ síta ní mass pẹ̀lú nǹkan tọ́mọkùnrin yẹn ti sọnù. Ó mà ṣe o. Ẹ máa fún wa ní ìsọ lórí burúkú lórí Facebook o. Ayé gbogbo yín èpè lókùn tá a máa fún mi ṣe. Àbáyé yín fẹ́ bàjẹ́.
kí ló dé gan-an. Inú yín ti ẹ̀ ń bíyàn. Tẹ́ bá ní information, they keep quiet. It's not by force that you must talk. Sometimes stay on bá zip ẹnu ẹ̀ kò pọ̀ jù. Ẹ wo gbogbo orí burúkú tí wèrè tó wà ní Dublin, ẹ wo orí burúkú tó ń sọ lánàá, ó kàn chat oríṣiríṣi rubbish bullshit. Ó kàn chat shit ṣá. Eléyìí á jáde, wàá gbọ́ update Sunday Igboho, ọ̀tọ̀hún á jáde, update Sunday Igboho, ṣé wọ́n ṣépè fún yín ni? If you don't have information, keep quiet, keep short. Keep short. Stop talking, zip it. Zip it. Let us hear word. Ẹ wo wèrè Dublin. Ẹ wo bó ṣe fi ẹkún sí inú so many people's heart lánàá. Ó kàn chatty shitty. Gbogbo nǹkan tó lórí burúkú tó kà lórí Google. Gbogbo nǹkan tó kà lórí Facebook pátá. Gbogbo ẹ̀ ló ń bọ́ síta tó wá ṣe kíni tó wá ń sọ fún yín. Information ẹ̀yọ kan báyìí kò sí lọ́wọ́ wèrè. Information ẹ̀yọ kan kò sí lọ́wọ́ wèrè. Kí ló fa fake news olórí burúkú tẹ̀ ń share káàkiri ìgboro? To be honest with you, I don't know why people have their ojú wọn ní ọ̀dọ̀ Koiki so much. I don't know if he is fake or not. I don't say what I don't know because I don't know. Do you understand what I mean? I don't know if he is fake and I don't know if he is real. What I am saying is, Koiki, you need to give proper, genuine information. And when you come out, relax yourself. Just, when you come out, just calm down. Relax yourself. Don't say, we don't be spending like 5 or 15 minutes. Koiki, you need to take some criticism. Because it is the people that are watching you that will tell you, Sure, you understand? Don't use 5 minutes. I will not speak Yoruba. Yoruba is not going to speak Yoruba right now. We are going to speak English. Don't worry. No. Please come out. If you want to play your national anthem, play it and then go straight to the point. Just hit it on the head. Do you understand what I mean? Just go straight to the point. Bawaso, you need to be a proper presenter. Enyomo Nigeria rere. Ní tilé ní toko. Ẹ fọkàn balẹ̀. Ibi tọ́rọ̀ wà, ibi tọ́rọ̀ wà rè. Òtítọ́ n tó ṣẹlẹ̀ rè. Tẹ́ bá gbọ́ níbi tó ti sọ pé how are they finding all this information? And I know there are some bad people, okay? I know there are some bad. Koiki said they changed Sunday Igboho, and it's a big lie. Well, if he has told you that, then that means the news is apparently as is a spokesperson. So if Koiki has told you that, because I cannot spend 30 minutes sitting down watching Koiki, but if he has told you that we won't change it to Sunday Igboho, then you need to believe him, because he said he is the spokesperson. What we don't want is for him not to give information and for him not to be debunking what he needs to be debunking. He needs to debunk all those motherfuckers tí wọ́n kàn bọ́ síta. Ele amu titi aso to wọ́n amu titi aso wọ́n kàn wọ́n wá jẹ́ ká mọ̀ eléyìí tó jẹ́ real news. Ṣé news ti Koiki ló jẹ́ real ni àbí news àwọn olórí burúkú tó kàn sọ so many different things káàkiri?
You understand what I mean? So please speak up. Just talk. Talk normal. Just address people the way they need to be addressed. You know, when I'm sure you can see some of the things that these people are saying online, debunk their lies, reassure people. Sherry báyìí sìn ẹnìkan ní Koiki sọ pé wọ́n ní wọ́n so wọ́n mọ́lẹ̀ mọ́mì Ọmọlára sọ pé irọ́ lẹ́yìn kan pa kí ló dé tẹ́ máa ń lọ káàkiri lórí platform àwọn èèyàn. Kí ló dé tẹ́ máa ń lọ káàkiri lórí platform àwọn èèyàn tẹ́ máa ń kọ oríṣiríṣi orí burúkú rádaràda káàkiri sórí platform àwọn èèyàn gan. Ẹ̀yin gan tẹ́ máa ń comment ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. And I understand the fact that some of you, tẹ́ máa ń comment káàkiri, you are not even lover of Chief Sunday Igboho. Ẹ kàn ń ṣe láti máa fi distract àwọn èèyàn ni. Ẹ̀yin náà ẹ máa fọ̀. People want to hear the news. People want to hear it. So as a spokesperson, Mr. Koiki, when you come out, give us news. Olórí burúkú tó wà ní Dublin, ìyẹn aláyé bàjẹ́ olóṣì, aláìnírònú àgbàlagbà tó ti believe pé ọ̀rọ̀ ti Sunday Igboho òun lòun fẹ́ máa fi kó viewers jọ ẹ̀yin òpònú ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà tó bá ti ń sọ̀rọ̀ orí burúkú tó ń sọ ńbẹ̀ ẹ máa lọ síbẹ̀. Ẹ máa lọ síbẹ̀. Ẹ máa lọ síbẹ̀, ẹ lọ máa kọ kọ́mẹ́ǹtì, ẹ lọ máa sọ́pọ́ọ̀tì wèrè. Kí lẹ̀ ń lọ sọ́dọ̀ wèrè fún? Ṣé ẹ mọ̀ pé wèrè dùn wò ni? Ewúrà dáradára dèrèdè tó ń sọ lánàá. Gbogbo orí burúkú tó sọ lánàá pátá látòkè désàlẹ̀. Orí Google ló ti mú. Àtòrí àwọn tó ń post fake news lórí Facebook. Ibẹ̀ ló ti kó. Ibẹ̀ ló ti kó. Kò ń ṣe pé ó ní genuine news. Kò ń ṣe pé ó wà connected with anybody. How can somebody be backstabbing somebody saying that èèyàn yẹn kò ṣe this, kò ṣe that? Tó sọ fún yín ní last week and you all heard it. Tókunbọ̀ ìwọ ni mò ń bá wí. Àbó ya wèrè ni. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Àbó rò bóyá mi wà nínú àwọn tí ò lè máa dá àbórí ẹ burú. Ṣé ò ṣe pé owó wèrè? Wò ó. Ojú mi le lọ́wọ́lọ́wọ́ inú ẹ̀ ń bí mi. Seriously. Torí mo ti sọ fún olórí burúkú ẹ má dárúkọ mi mọ́. Dárúkọ mi mọ́. Àbó lórí burúkú ni ẹ́. Ṣé ò ya wèrè, ṣé ò wọ wèrè, ṣé olórí burúkú ni ẹ́. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ Tókunbọ̀ olórí burúkú. Aláyé bàjẹ́ Dublin. Ọmọ àlè Yorùbá. Kò dẹ̀ ní dá fún ẹ, kò dẹ̀ ní pension fún ẹ Tókunbọ̀. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Èèyàn bú yín ní last week. Mo ṣe ń padà bọ̀ later on. Ó ṣépè fún yín, ó ṣépè fún gbogbo ìrandíran yín. Ó lẹ́yìn ọmọ Yorùbá ó lẹ́ni débẹ̀ ó dẹ̀ wá ń lo manipulation ó dẹ̀ tún fi ń tú àwọn ọmọ yìí people no I cannot deal with Yorùbá people ọ̀rọ̀ yín ti sú mẹ́. Ó dẹ̀ tún lo manipulation torí pé mọ̀ pé easy láti ṣe kíni láti twist orí yín ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín tó bá di 2023 ẹ sì máa vote fún àwọn tí ó yẹ kẹ́ vote fún. Gbogbo àwọn tí ó yẹ kẹ́ vote fún lẹ sì máa vote fún. Why? Because all they need to do is to manipulate you. You are so easy to manipulate. But ẹ má gbàgbé irú àwa ya máa wà lórí internet tó bá dìgbà yẹn láti máa rán yín létí. Ó dẹ̀ tún boss online. Ó dẹ̀ manipulate yín. Ó dẹ̀ twist orí yín around. Àwa sọ fún yín á tún máa fi kíní hàn yín. Á lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìkan ní 20,000 tán ni o. Òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìkan ní 10,000 tán ni o. Òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìkan ní 50,000 tán ni o. Ẹ̀yin náà dẹ̀ ń jókòó síbẹ̀ dẹ̀ ń wo wèrè. She has no good intention for the man. She is evil. She is demonic. But she's very good when it comes to manipulating. And she knows how to toy with your feelings. And when she starts, you all will fall for it. I'm coming to break down some of her wings today. Nígbà tó bá dọwọ́ alẹ́,
ẹ̀ẹ́dẹ̀ wake up. Last week ó ṣẹ̀ṣẹ̀ ó bá yín mú ti Sunday Igboho ó ń bá yín fi wọ́lẹ̀ báyìí ni tó ń bá yín ṣe rádaràda pẹ̀lú ẹ̀ ó wá di lánàá sìn ó tún wá ń kó yín jẹ́ nítorí pé olórí burúkú kan bá ara view ó lè jó nǹkan kan ló ń ra àwọn viewers yẹn àmọ́ tó bá ti wà online ẹnìkan á kàn copy link ibi tó wà wọ́n á lọ máa ra viewers fún orí ẹ̀ wá ń wú inú ẹ̀ wá ń dùn. Nígbà tí mò ń wo chat wèrè ní ìjọ́wọ́ tí mo wà nínú ilé báyìí téèyàn ń ṣe chat tó jẹ́ pé ibi tó ti ń ṣe chat àwọn tó ń wo wèrè wọn ju 900 lọ. wọn ju 900 lọ within 2 minutes látòrí 900 ó dẹ̀ fò ó dẹ̀ bọ́ sí 2000 mo ní mo screenshot mo record ẹ̀ live and direct báyìí tí máa fi hàn yín lọ́sàn-án yìí ni mo ní and then fall for it because she knows that when you people can see that a lot of people are watching her, she knows that it will manipulate you. Ara manipulation on it. Ẹ jẹ́ n wo news tó bá wà níbí, ẹ jẹ́ n gbọ́. Mo ń bọ̀ ẹ jẹ́ kí n lọ because ó dà pé bí tá bá ti ń rí news báyìí ẹ jẹ́ kí n máa wúrú àwọn news báyìí mi ò fẹ́ news òṣì news rádaràda tí ò rí tí Tòkunbọ̀ bá máa bọ́ síta ń sìn á lòun náà rí ti Sunday Igboho lé ní gbogbo yín náà tún believe ẹ̀ tún kó wèrè jẹ jẹ́ ń fi ní ìjẹ́ ń fi sọ̀rọ̀ ti Sunday Igboho bẹ́tà fúnlé ayé mi bẹ́ẹ̀ because olórí burúkú ti pọ̀ jù lórí social media tó bá bọ́ síta ń sìn á ní ṣé bí mo sọ fún yín pé mo rí Sunday Igboho èmi àti ẹ̀ àjọ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní a ní blue ló wọ̀ ó wọ blue over blue gbogbo yẹn tún kò jẹ́ kí ló dé tẹ́ máa ń kó wèrè jẹ nílùú Nàìjíríà báyìí ná wọ́n dẹ̀ ti mọ tán ṣe lè manipulate yín wọ́n ti mọ tán ṣe lè tọ́ ìpè lọ́pọlọ yín tó náà ti mọ̀ pé gò lẹ́gbọ́ ẹ̀ gbọ́ kọ́ọ̀mù. Right, where's this thing? Wọ́n ti mọ̀ pé gò lẹ́gbọ́ ẹ̀ gbọ́ kọ́ọ̀mù. Ẹ like fake news bí wèrè. One second. Àwọn tẹ́rí tó ń sòótọ́ gan ẹ̀ ní lọ sórí ọ̀dọ̀ wọn kẹ́ lọ gbọ́ ilé tó jó títọ́ olórí burúkú táyé ẹ̀ ti bàjẹ́. Ẹ jẹ́ n tan speaker yìí 1 sec. Gbogbo ẹ̀yin ọ̀tá Ìgbòho pátápátá a máa fọ olórí burúkú yín a máa fi yín ré a máa fún yín lépè by the time tí mo bá máa fún yín lépè pé kí gbogbo ẹ̀yin ọ̀tá Ìgbòho pé kẹ́ ẹ ṣánkú dànù ẹ rí pé ẹ máa ṣánkú. Kí ló dé pẹ̀lú gbogbo fake news olórí burúkú tẹ́ẹ̀kan ń sọ kiri ẹ̀yin náà lẹ sọ fún wa o ẹ̀yin tí mo bi tó wà ń sìn ó wà pẹ̀lú ìyàwó ẹ̀ ẹ̀yin rí lọ́nà Germany kí ló dé. mo ń bọ̀ ìjọ mo fẹ́ plug fóònù mi ni. Oh, rí báyìí sí mi tiẹ̀ tó mú kíní charger yẹn ṣá. Oh god damn. Mo tún gbàgbé kíní charger yẹn sílé. Oh man.
Let's listen to better news from a very good, reliable media house. Mo sì mú dá yín lójú pé wọ́n sì wà ní Ègbò. Man, ọ̀dọ̀ àwọn Yorùbá. Wèrè wo ló ń flag mi? Wèrè wo ló ń flag mi? Ẹ̀yin wèrè. Oní flagging ni òfò. Ọ̀dọ̀ ọmọ Yorùbá ni màá ti rí níbi tí ọmọ Ìgbò tó ń sọ fún yín pé ẹ̀yin Yorùbá, ìmọ̀ yín ò ṣọ̀kan. Ṣé èèyàn tó máa mú yín, tó máa bú yín dáadáa, tó máa bá yín wé ìbú níbi tó ti dáa. Ẹ tún lọ síbẹ̀ náà, ẹ lọ máa gbọ́rọ̀ wèrè tó tún ń sọ. Ọ̀dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá yìí náà ni. Tó rán mọ̀ pé goal ẹgbọ́ ẹ̀gbọ́ com. Wọ́n mọ̀ pé wà easy láti tọ́ pẹ̀lú brain yín. Jẹ́ ń gbọ́ correct news ń bí. Mo yá àǹfààní láti rí wọn láàárọ̀ yìí. Mo sì mú dá yín lójú pé wọ́n sì wà ní custody àwọn ọlọ́pàá níbi tí wọ́n fi wọ́n sí. Mo bá wọn sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú kan. Wọ́n wọ pullover blue. Wọ́n wọ nǹkan kan sí ìsàlẹ̀ pullover yẹn. Wọ́n dìde sí mi láti inú sẹ́ẹ̀lì mi. Mi ò mọ nǹkan tí wọ́n wọ̀ sísàlẹ̀. Mi ò rí ìyàwó wọn. Ṣùgbọ́n mo bá wọn sọ̀rọ̀. Mo sì béèrè lọ́wọ́ wọn pé báwo ló ṣe jẹ́. Wọ́n jẹ́ kó yé mi pé kò tiẹ̀ yé àwọn náà. A fẹ́ máa sọ̀rọ̀ yẹn láti máa fún mi ní dítẹ́lì tó ṣẹlẹ̀. Ó ní àwọn ọlọ́pàá yẹn ni wọ́n wá bá mi. Wọ́n dẹ̀ sọ pé kí n bọ́ síta. Pé kí n sì máa gbìyànjú láti yà àbí láti sọ nǹkan kan pẹ̀lú ẹ̀. So kí n má gbìyànjú láti yà. Wọ́n lọ ń bi ọlọ́pàá yẹn pé kí ni the next step? Kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ báyìí? Ó ní ohun tí ìmọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ pé lọ́ọ̀yà wọn ló lè fún mi ní àbọ̀, ló lè fún mi ní detail tó bá máa ṣẹlẹ̀. So mo fẹ́ mú dá yín lójú wípé kò sí nǹkan kankan tó ṣe olóyè Sunday Adéníyì. Kí ló mú network? Adéyẹmọ Ìgbòho sà. Kò sí nǹkan kankan tó ṣe wọ́n. Ṣé mọ̀ pé tí èèyàn sọ̀rọ̀, so ẹ jẹ́ kí àwọn díẹ̀ nínú àwọn tó wà níbí ẹ jẹ́ kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ dákun, ẹ bá. Orúkọ mi ní Ọlọ́runwà, Community Ọlọ́runwà Adékọ̀yà. A wà ní Benin níbi tó mú olóyè Sunday Igboho sí. A dẹ̀ fi júrejú pẹ̀lú wọn ní àárọ̀ yìí. Sẹ́yìn náà ti rí wọn láàárọ̀ yìí. A ti rí wọn láàárọ̀ yìí. Kí ló bá yín sọ? A dẹ̀ bá wọn sọ̀rọ̀. So kọ́tọ́kọ̀ṣà sọ fún wa pé kò sí àlàáfíà lọ́pọ̀ wá. So kò sí àwọn lọ́ọ̀yà náà ti wà níbí, àwọn náà sì lọ rí wọn. So lọ́ọ̀yà yẹn ra tó ń dúró pé kọ́ dé ní pé ọlọ́run òfin bíbá yìí ó tún yàtọ̀ sí òfin ilẹ̀ wa lọ́hùn. So wọ́n fún wa ní àǹfààní púpọ̀ láti bá wọn sọ̀rọ̀ púpọ̀. So a kàn ń wò wọ́n lọ́ọ̀kan. So ní pé ìgbà tó ọmọ ojú tó jẹ́, so àyè yẹn ò sí fún wa púpọ̀. So lọ́ọ̀yà ló ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ dáadáa. So lọ́ọ̀yà làwa ní pé kó wọlé. But nǹkan tó dá mi lójú ni pé wípé Ìgbòho ó wà lálàáfíà ara àrí wọn. Mo wà sure pé Ìgbòho wà ń bí. So ìjọba tó wà ń bí kò sí ìjọba Nàìjíríà tó jẹ́ pé wọ́n lè máa ṣe anyhow. Inú mi dùn fípò tí mo bá wọn. So àwọn ìjọba bíbá yìí a ti rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó dẹ̀ ti bá wa. Now, when you hear some people saying, wọ́n ti chain it down, wọ́n ti chain it down, wọ́n ti so mọ́lẹ̀, wọ́n ti ṣe níṣe lọ́wọ́, ṣáwọn eléyìí sọ fún yín sí pé wọ́n chain ti Sunday Igboho down. A ní ẹ má máa gbọ́ràn dandan, ẹ má máa gbọ́ òṣì ranù, ẹ má máa gbọ́ òṣì ranù tó ń ṣe kíni, tó ń jábọ́ látẹnu Tòkunbọ̀. This lady, she has no information whatsoever. She's a complete nuisance.
Hello, me. A complete nuisance. 1 second. I just had a phone call. 79. Àti gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tó kù tó ṣàn pariwo wọn ti so mọ́lẹ̀ o, wọ́n ti handcuff ẹ o. Ó ti wà ní àhámọ́ o. Hello, good afternoon, LPD Kitchen. Hello, good afternoon. I'm fine, thank you. You called me. I'm fine, thank you, sir. Okay, I'm on live chat right now, sir. Èwo nu wọn, sir? Ṣé Esabod àbí èwo nu wọn? Okay, do you want to be on live chat? Do you want to be on live chat? Mombo, any sir. Go ahead, sir. Is our beautiful woman. The man back from long time since I was young. Eventually, for my Instagram, I want to Facebook, talk about pata, because I want that fraud. It's not fair. Ben. ọmọdé tó ní di àgbà báyìí ni ẹyẹ máa gbogbo ẹ̀yìn ayé ẹ̀ ìgbẹ̀yìn ayé ẹ̀ nìkan máa wò bí kò bó ṣe wà yẹn ó ti tán fún èmi ò ń ṣépè bíkọ ìjẹ̀bú lè mi ti bá ṣépè nǹkan ti bá sọ bá àrọ̀ máa rọ̀ ọmọ rẹ̀ mọ́ lèmi àtọ̀fẹ́ bá lè dá ìwé tí ń sọ. You get me? So ọ̀rọ̀ ẹ̀ èmi ìbáṣẹ̀ ní kẹ́kẹ́ máa tún kẹ́ máa gbàdúrà fún mi because ìgbé ti mú already ìgbé ti mú ni wọ́n lọ́n disrespect ìyàwó rẹ̀ for what? Ìyá tó ṣe é dúró ẹ̀ ẹni ẹlẹ́ni ìyá àgbàlagbà ìyá tó ti ń for almost over 50 years. Ìyá mi ojú mi ti ẹ̀ máa ń gbádùn ẹ̀gbọ́n ọmọ ní ẹ́. Thank you, sir. Ọmọ ní ẹ́. Thank you, sir. Ọmọ tó fi jùwò ọmọ. Ọmọ tó fi jùwò ọmọ máa ń gbádùn ẹ̀gbọ́n gbàgbé àdéhùn tó bá ti wo program ẹ̀ báyìí. Máa ń bó ṣe ń jó lẹ́nu náà máa ń jó. Tó bá ń jó bẹ̀rẹ̀ náà mú jó mo ní I wish to see this woman. Lápá Ọlọ́run ẹwẹ́ ọ̀dẹ̀ ní bàjẹ́. Àmín Jésù, sir. Ẹwẹ́ òní bàjẹ́ bó ṣe ń lù bá ló máa dún. Àmín, sir. Gbogbo ẹnikẹ́ni ọkùnrin obìnrin tó bí lára obìnrin tó ní kó má jẹ wọn mọ́ kó má jèrè ṣọwọ́ ẹni tó máa gbóná láyé á lọ máa wọ́pọ̀ lọ́lọ́run bó ṣe máa rí nìyẹn. Agbára Ọlọ́run kẹ̀lẹ́ oṣọ́ọ̀bù ẹ̀yẹn lápò òní fi pàtó burúkú. Àmín Jésù. Àmín. Àlékún mi lágbára ẹsẹ̀ burúkú ní wọ́ọ̀bẹ̀. Àmín, sir. Bó ṣe máa rí nìyẹn ibi àmì fídíò tó kàn call me after the chat I will very happy. Oh, thank you, sir. Okay, sir. Please. Thank you, sir. All right, thank you. Thank What's you. your name again? God bless you, sir. Amen. I'll be expecting your call. Yes, Thank sir. you. I'll save your number. Yes, sir. What's that take this number on? It's Lady Polo D, sir. Lady Lady Polo D. LPD, sir. Kolodi. Yes, sir. Lady Kolodi. Kolokunko. Not Kolo Ejema Boruko Je, Lady Polo D. Polo as in polo t-shirt, sir. Okay, Lady Kolodi. Yes, sir. All right, I will save it now. So that Thank you, sir. Yes, sir. Call me later, please. Yeah? All right, God sir. bless you. I'm in Southeast. Call me. God bless you. Yes, sir. Lady Kolodi. Yes, sir. Okay. Oh, God. Ṣé ẹ mọ̀ pé mo ti lọ́kọ o? Torí òun lẹ ti ń sound bí voice yín fẹ́ máa sweet tó fẹ́ máa sweet yẹn o. That's just a joke. Some of you, ẹ máa ní wọ́n ti ṣe kinní kan, èèyàn kan náà tó kọ síbẹ̀ yẹn pé wọ́n sọ pé wọ́n play voice pé èèyàn kan ṣe blọ́ọ̀gì olórí burúkú kan pé ń parọ́ pé Koiki sọ pé kí ló dé gan-an. Èmi ò kí ń wo Koiki in full. I'm not going to lie to you. I don't know whether he said that or not. But stop news olórí burúkú yìí.
àwọn eléyìí tí mo ti ń gbọ́ láàárọ̀ ìyẹn tún ṣọ́ọ̀kì mi ọ̀rẹ́ ẹ̀ kan sọ̀rọ̀ ó ga ọ. bẹ̀bẹ̀ fún ìjọba Benin kó má release Igboho fún ìjọba Nàìjíríà because àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ẹ̀bẹ̀ tá à ń bẹ̀rẹ̀ Igboho ń ṣe terrorist kò bẹ̀ ń ṣàpàyàn gbogbo ibi tí a ti ṣe rally wọn lè tọ́ka pé ẹ̀sùn ìpànìyàn kan ṣẹlẹ̀ níbi rally wa so a fẹ́ wàhálà a ṣe wàhálà a fa wàhálà a báyọ̀ kankan fa ẹ̀dẹ̀ ẹ̀rọ àwa táwọn bíbá ẹ̀ náà ẹ̀ rí pé kò sí tọ́jú láàrin wa kò sẹ́ni tó wù wá ìpànìyàn bíbá ẹ̀ so a kọ̀ wá wo Chief Sunday Igboho àdètìrà àǹfààní láti wọ ẹ ṣe gan. láfikún orúkọ tèmi ní Comrade Fatayo láti Ìbàdàn láfikún ìròyìn tí mo fẹ́ sọ lórí gbogbo ògbódò tó ṣẹlẹ̀ yìí ni pé I need more people. ẹ̀dọ́kan inú ibi tí olóyè Chief Sunday olóyè Adéyẹmọ wà òun náà ni ẹnu ọ̀nà ibẹ̀ ni tí àwọn èèyàn wọ̀ inú compound police station yẹn òun náà ni wọ́n ń wọ̀ ẹni tí ó bá wa sọ̀rọ̀ kan sìn ọlọ́run wà àwọn ni wọ́n ń lọ síbẹ̀ bóyá wọ́n fẹ́ fún wọn láǹfààní láti rí Chief Sunday ni so tí wọ́n bá padà wá á máa jẹ́ kẹ́ gbọ́. gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ orúkọ tèmi ni Comrade Fatayo láti Ṣómólú Olúbàrígà fún àfikún tèmi fẹ́ fi sọ̀rọ̀ ni pé kí ìjọba Benin Republic kó má release olóyè Chief Sunday Igboho fún Nigeria government nítorí wípé tí wọ́n bá release ẹ̀ fún Nigeria government a lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ torí pé wọ́n fẹ́ pa Chief Sunday Igboho ní torí ìjọba wọ́n rí gbogbo nǹkan tí Chief Sunday Igboho ń ṣe wípé ajá fún ọmọ ẹ̀tọ́ ènìyàn ni ajàjàǹgbara ni Chief Sunday Igboho ṣùgbọ́n láti ibi tá a ti ń ṣe rally kò sí ibi kan tó lè sọ pé àtàjẹyàn sílẹ̀ rí àbí wọ́n lè sọ pé wọ́n rí evidence to prove ṣùgbọ́n gbogbo àwọn tí ó ń ṣe nǹkan yìí á bẹ̀ wọ́n kán dá Chief Sunday Igboho sílẹ̀ láyọ̀ àtàláfíà torí tí anything bá ṣẹlẹ̀ láti Benin Republic bí gbogbo àwọn á dùn ẹ̀ fún Nigerian government a lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ o àkọ́kọ́ onílé sùn àlejò gan onílé wo lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho torí aláyé gan fi ń yé wa pé òun ò mọ̀ọ́dé tó fi kéde òun síbi bíbá yìí àwọn tó dẹ̀ kó ní July tó kó nílé ẹ̀ ní July 3rd náà wọn ò dẹ̀ tí kó wọn lẹ̀ July 1st wọn ò tí kó wọn lẹ̀ àti gbogbo àwọn nǹkan tó kù bíi Lady K omíyalé àwọn Táíwò gangan gbogbo wọn pọ̀ tó kó bíi 13 ní nọ́mbà tó kó wọ́n dẹ̀ tún gba property ẹ̀jẹ̀ still yet náà Nàìjíríà. ṣé yẹn ló ti ẹ̀dùn yín ni ṣé yẹn ló ti ẹ̀dùn yín àwọn kan ní wípé the reason why tán ṣe mú Chief Sunday Igboho mọ́lẹ̀ is because wọ́n bá fake passport lọ́wọ́ wọn. Meanwhile lọ́dọ̀ àwọn tẹ́mi ti ń gbọ́ràn tí mo dẹ̀ mọ́ pọ́rọ̀ ayé wọn lórí òótọ́ ni and I'm being serious. Wọn ò dẹ̀ kí ń ṣàwọn èèyàn kéékèèké àwọn èèyàn gbẹ́gbẹ́gbẹ́ wọ́n jẹ́ kó yé wa pé Chief Sunday Igboho ó ní residency ìlú Kútọ̀nù bóyá wọ́n ní bóyá wọn ò ní mi ò mọ̀ I don't know. But ẹ̀yin kan ṣàtúnṣọ́ káàkiri ó ṣe fraudulent passport yìí fraud ní kìnnìkan of course tó bá yẹ pé kò ń ṣe pé wọ́n ní residency ibẹ̀ tóòtọ́ tó jẹ́ pé pálí ibẹ̀ dẹ̀ wà lọ́wọ́ wọn another problem nìyẹn yes but you don't have that information of whether bóyá ó ṣe fraudulent passport or not èmi ò tí ì rí mi ò mọ̀ ẹ̀ẹ́dẹ̀ máa pariwo ẹ̀ máa ran Koiki always sound like he has constipation and needs jedi wo Nikki akanla so abẹjọba Benin Republic kan jọ dọrọ lọhùn kan máa release Igboho fún Igboho Adéyẹmọ kan máa release ẹ fún Nigerian president ṣùgbọ́n tó bá ti release ẹ fún Nigerian president ogun bọ̀ o láti báyìí. orúkọ tèmi ni Òní Ọlá ẹjọ́ torí Ọlọ́run mo rọ̀ wá ẹjọ́ torí Ọlọ́run ẹ bá wa bẹ ìjọba Benin kàn jọ torí Ọlọ́run kàn máa fi olóyè Sunday Igboho fún ìjọba Nàìjíríà torí gbogbo alamọ nǹkan tí ìjọba Nàìjíríà lè ṣe ẹjọ́ àrọ̀ ìjọba Benin àrọ̀ wọn abẹ̀ wọ́n olóyè òun ṣe apààyàn fún ọmọ ènìyàn ní àjà fáwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ náà dẹ̀ dìde pé a tẹ̀lé wọn
kán jọ torí ọlọ́run kó ń ṣe ọ̀daràn à ń bẹ ìjọba Benin kán jọ kán ṣàánú fún wa. Olóyè ẹjọ orúkọ tèmi ní Ọlálẹ́kan sí. Mo ń bọ̀ nínú àwọn èèyàn tó wà níbí òun náà ni ẹ̀gbọ́n wa tí wọ́n dó yìí inú mo rí pé ẹ wọnú ilé ń sìn kí nìkan tó tún ṣẹlẹ̀ nínú ilé. Kò sí problem dáadáa ni nǹkan kan tí ó kàn ṣẹlẹ̀ ní wípé mo wọnú ilé wọ́n pè mí pé kí n wá ó tilẹ̀ jẹ́ pé àwọn tí because wọn kì í gbà kí èèyàn gbé oúnjẹ lọ láti tà wọ́n lè rò pé àwọn oúnjẹ kan tán ti rà tán ti rà lọ́wọ́ àwọn kan tán ti lọ gbé fún wọn nínú ilé yẹn náà ti máa lọ gbóúnjẹ fún wọn òun ni wọ́n pè mí fún pé kí á wá yanjú so ní wọ́n sáré pè mí fún so lẹ́yìn wá àgbà náà gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa but ẹ jẹ́ kí á gbìyànjú àdúrà oníṣẹ̀ṣe kristẹni muslim ẹ jẹ́ kí á gbìyànjú ọdún bí àwọn akẹgbẹ́ mi ṣe sọ látàrí pé àwọn lọ́ọ̀yà ti wà nínú ilé wọ́n ti wà níbẹ̀ àti gbogbo àwọn ìgbésẹ̀ tí a ti gbé láti òkè délẹ̀ ó ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run àníbí Ọlọ́run jẹ́ ká gbé wọn lọ adẹ̀bẹ̀ ìjọba àdílẹ̀ bẹ̀rẹ̀ kí wọ́n jọ wọn torí Ọlọ́run abẹ̀ wọn ni ẹni tí à ń sọ Sunday Igboho kò kí ń ṣe terrorist kò kí ń ṣe kidnapper kò kí ń ṣe rapist kò kí ń pààyàn ìgbàdàn tí ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹ jẹ́ ká mọ̀ ìpè ní ẹni yìí kò ta ẹ̀mí èèyàn sílẹ̀ kò ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ láti gbà yẹn even ìgbà tó yẹ kó react nígbà tí wọ́n wá sí ilé ẹ̀ he has never reacted. wọ́n wá pa èèyàn méjì àwọn èèyàn kan ni wọ́n bàjẹ́ wọ́n bà property ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ kó èèyàn bíi 12 or 13 wọ́n kó lọ sí Àbújá títí dìsìn yìí wọ́n ti fi wọ́n sílẹ̀ so ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí mo ń àpèlì sí ìjọba ìbílẹ̀ Benin wípé tí a bá gbìyànjú tí wọ́n ò fi Sunday Igboho tí wọ́n fi sílẹ̀ mo mọ̀ wípé ní gbogbo nǹkan ó máa lọ létò ní orílẹ̀-èdè wa pàápàá jùlọ tí a bá ní àǹfààní àti gba tí mo sì mọ̀ pé ló máa rí bẹ̀ tí a bá gba Yorùbá nation ó máa. ẹ̀yin tẹ́ máa tún sọ pé wàhálà kan máa ṣẹlẹ̀ ní at this time right now àsìkò tá a wà ẹ má máa lọ síwájú àwọn media houses kẹ́ máa sọ kẹ́ máa threaten because ẹ kàn threaten náà ni at the end of the day wọn ò ní rí nǹkan kan tẹ́ máa ṣe after ẹ má threaten níwájú media house mọ́ gbogbo àwọn fídíò yín wọ́n á máa kó wọn lọ máa kó bá wọn ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣe mọ̀ pé yín máa sùn sínú ilé yín inú ilé yín la wà tí Sunday Igboho kò kí ń ṣe criminal kò kí ń ṣolè kò pààyàn olórí burúkú kan tó wà ní Dublin olórí burúkú ẹ̀ ló jókòó sórí Facebook lánàá tó sọ pé ó pààyàn 3 níbo ló ti rí tí chief sọ wò wàá fẹ́ kú lọ́wọ́ mi lọ́sàn-án yìí ẹ má mi sì ṣòro lẹ́yìn o ibi tó ti rí tí chief Sunday Igboho tó ti pààyàn wọ́n á ṣàlàyé fún àwọn ọmọ Nàìjíríà rere ṣé olólórí burúkú ọmọ Ìbàdàn ọmọ Nàìjíríà ni ẹ wọ́n á ṣàlàyé níbo ló ti rí Tókunbọ̀ Abọ́dẹrìn ẹ sábọ́ọ̀dù o a máa pariwo ẹ fún gbogbo ọmọ aráyé níbo ló ti rí tí chief Sunday Igboho ti pààyàn olórí burúkú ló jọ ó yẹ ṣe èèyàn alákòóbá ni ẹ abáwí tán á jókòó síbẹ̀ á fẹ́ òbó wèrè á ní ti ní òun àbí wèrè ní woman yìí ni òun àti Jagabanu sọ̀rọ̀ Jagabanu kìíní kan àbó wọ wèrè ṣóun ṣe pé wọ wèrè ọ̀sán yìí ni kò ní dọ̀la fún èmi àti ẹ ó máa bẹ́tà tí n bá ti bọ́ síta kó o bọ́ ọ̀tà tẹ̀lé mi torí máa fi pa ẹ́ dáadáa lọ́sàn-án níbo ló ti rí tí wọ́n ti ṣé o gbọ́ nínú media house news kankan wípé tí Sunday Igboho ó fọwọ́ kan anybody ṣé bó lórí burúkú ara ẹ ló sọ fún wa pé tí Sunday Igboho ò sí nínú ilé olórí burúkú ara ẹ ló sọ fún wa pé tí Sunday Igboho ò sí nínú ilé so báwo ló ṣe pààyàn tí ò bá sí nínú ilé ṣé olórí burúkú ni ẹ o kàn máa sọ àwọn ọ̀rọ̀ òṣì ọ̀rọ̀ orí burúkú ọ̀rọ̀ òfò ó dẹ̀ sọ fún wa ìwọ náà ló sọ fún wa ó ní kí Fúlàní pa everybody ẹ̀yin ọmọ Yorùbá ṣẹ́yìn gan wà òkè kí lẹ lọ ń ṣe lọ́dọ̀ wèrè kí lẹ ń kọ́mẹ́ǹtì lọ́dọ̀ wèrè fún ẹni tó ní pé kí Fúlàní ó ní kó pa gbogbo yín dànù màá bá yín gbé gbogbo ẹ̀ wá ọ̀tọ̀ ní show tí mo fẹ́ wá ṣe lénìí o jẹ́jẹ́ mi mo ra ń ṣe analysis ibi tí mo ti ń ṣe kíni ibi tí mo ti ń sọ̀rọ̀ géèbù lọ àmọ́ lénìí èmi àti ẹ ti jọ wọ ṣòkòtò kan náà o ò lè báyé tí Sunday Igboho jẹ́ sórí social media you are not a blogger but a fool
When we see a blogger, we know. DSS olórí burúkú náà. Hey, have you heard any news from DSS? Tọ́n ti sọ pé Chief Sunday Igboho kó pààyàn. Olórí burúkú aláyé bàjẹ́, ọmọ àlè Ìbàdàn, olórí ibú ọmọ Yorùbá tó ń pè ní Tòkunbọ̀ Abọ́dẹrìn Ẹ̀sàbọ́ọ̀dù. Eléyìí tí ó pọ̀ because ìgbéra ní orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà ló ń kó bá Benin Republic látara ipe ní gbogbo ọrọ̀ ajé tó yẹ kó wọlé láti bíbà sí Nàìjíríà wọ́n ti kú díẹ̀ wọ́n ti kọ́ tẹ̀ kò sí nǹkan kan tí ó jọ so gbogbo ilẹ̀ gbogbo alákòóbá olórí ibú gbogbo bọ́dà tó wọ orílẹ̀-èdè Benin olórí ibú ìkà òun náà ni ó wà gbogbo ẹ̀ ni wọ́n ti tì tí wọ́n jẹ́ kí ọrọ̀ ajé kankan kó kúrò ní bíbà wọ ilé. olórí ibú ìkà nítorí pé wèrè ara ẹ̀ tó bá ti rí pókè pé tó bá ti rí pé bóyá èèyàn kan wọ́n ra viewers olórí burúkú fún show tó ṣe lánàá show tí mo ṣe lánàá what is the difference between the show? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fọ́ mo kàn máa ń rẹ́rìn mo máa ń fi yín rẹ́rìn ni what is the difference between the show? What is the difference between the olórí burúkú show that you had and the show that I had? When you look at the number of people that has viewed the show and the number of people that has watched the show, what is the difference? Ẹ̀yin kan tó ń fọ́ fún wèrè ẹ ṣá máa fọ́ fún wèrè ṣá. The only thing tí Ẹ̀sàbọ́ọ̀dù tó fi wà lórí Facebook olórí burúkú kò ju viewers olórí burúkú lọ. Kò ju viewers olórí burúkú lọ. Tó bá ti rí viewers báyìí egungun ẹ̀ àwa máa nà egungun ẹ̀ àwa máa nà. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kẹ́ ẹ lè máa rò bóyá wà relevant olórí burúkú wà lọ ra viewers inú ẹ̀ náà wá ń dùn. Ó lọ ra viewers inú ẹ̀ náà wá ń dùn. Wọ́n tún ti ju news kan síbi ìjẹ́ túmọ̀. Èèyàn tí ó ti èèyàn ní mo ti ẹ̀rọ bóyá àṣọlá àṣẹ tusan don't kill me. Ìwọ àtẹ́sàbọ̀dẹ̀ ti jọ sign contract. Kò wọ sí báyìí. Gbogbo ilẹ̀ Haúsá wọn ti bọ́dà abẹ tó ń lọ Niger, Mali, gbogbo. Lórí burúkú. So ó fi hàn yí pé ní ìjọba Nàìjíríà gan. Nẹ́tíwọ̀kì BBC ló dá ìpó ń freeze yẹn. Ọ̀rọ̀ ilé ayé kò ju viewers olórí burúkú lọ. Tó bá ti rí viewers egungun a máa nà báyìí máa nà báyìí. Ìlú yìí. Ẹ sọ lẹ́ẹ̀kan ẹni olórí burúkú oní viewers ìsọnù. Mo ṣe show lánàá olórí burúkú ààrẹ ó ní kó wá máa flag ẹ̀. níbi àwọn ìgbésẹ̀ kan àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé báyìí láti rí pé Kabiru Yusuf mo rò bóyá orí ẹ kú. Ìgbésẹ̀ tí a ti gbé tí ẹ bá ń gbọ́ níta tí wọ́n ní ìgbà tí ṣe Sunday Igboho ṣe Sunday Igboho ìyàwó irọ́ pátápátá òun ni nǹkan tí a bá sọ fún yín tí a bá ń sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí èmi òbí tí ń bá ń sọ lọ́wọ́lọ́wọ́ fún yín ẹ̀dá ìpè ní bẹ́ẹ̀ náà lórí ẹni tí ó jẹ́ igbá kẹta orílẹ̀-èdè Benin ní bíbá yìí wàláhì bíláhì súnmọ́ bíláhì láìláìláìláwà mo fi ọjọ́ tó máa kú èmi àti Ọlọ́run mo fi ń búra pé a ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ ẹni èmi pẹ̀lú brọ́dà mi yìí àjọlọ ni pẹ̀lú ààrẹ àpètè báyìí orílẹ̀-èdè Benin àwa mẹ́tẹ̀ẹ̀ta òun láti jọjọ lọ a dẹ̀ rí pírẹ́sídẹ̀ǹtì tó ń dájọ́ fún gbogbo adájọ́ tí ó wà ní ilẹ̀ Benin so wọ́n dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ pé ìṣètò ibẹ̀ náà la wà tí mo ti gba bẹ́ẹ̀ tí wọ́n sọ fún mi wípé wọ́n máa gbé wọn lọ sí Àjàṣẹ́ a dẹ̀ ní láti bi wọ́n léèrè pé ṣé lótìtọ́ ni náà máa gbé wọn lọ wọ́n náà bá tiẹ̀ gbé wọn lọ pé ibẹ̀ yẹn wọ́n lẹ́tọ̀ọ́ àti gbé wọn lọ ṣùgbọ́n tí wọ́n bá dájọ́ ń bẹ̀ yẹn tí àwọn bá ní àwọn níjọba àwọn ti lè dájọ́ pé wọ́n máa gbé wọn lọ Nàìjíríà ṣùgbọ́n ìgbésẹ̀ tá a ti gbé yìí pé táwọn bá ní no pé kò sí nǹkan tó jọ pé wọn gbọ́dọ̀ gbé wọn lọ pé wọn gbọ́dọ̀ gbé wọn lọ náà ni pé tí wọ́n bá dẹ̀ ni wọ́n máa gbé wọn lọ táwọn. ọ̀dà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ń fi ń dá wa lójú pé olóyè Sunday Igboho ń bẹ ní inú ilé. bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho wà ní bíbá tí ò sí wàjà tí ò sí kankan wọ́n wà bíbá kò sí kankan dáadáa náà. gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation ẹ dúró kẹ́ jáde kò ń ṣe pé ó dé wá bá wá sí káwá ní pé à ń yẹrí o kẹ́nìbọ̀dì kó má yẹrí ẹ má bọ̀ àti àná làwa ti wà ní bíbá yìí kí everybody kó report sí Benin Republic Chief Sunday Igboho kò ń ṣe wanted rárá o Yorùbá nation now no going back. àti wípé èmi rọ gbogbo àwa
gbogbo àwọn ọmọ onígbàgbọ́ tí a wà nílé ẹ ti mọ orúkọ yìí pé Yorùbá Christian Association ń gbẹ̀yìn lórí ọ̀rọ̀ wa bàbá wa Sunday Igboho láti bí àná láti wà nígbà láti mọ́nítọ̀ nǹkan tó ń lọ nígbà láti lọ sí ṣùgbọ́n ohun tí mi dùn sí ni wípé fún mi sọ fún gbogbo àwa Yorùbá Christian Association tá a wà nílé ni wípé ìròyìn tí àwa ń gbọ́ pé wọ́n kó wọn sí inú àjà ilẹ̀ ibì kan bàbá Sunday Igboho ń ké bí ọmọ kékeré àánú gbogbo èèyàn ń ṣe pé tọ́ka ló ṣe fìyà ń jẹ ìyà ọjọ́ bàbá Sunday Igboho. ṣé gbọ́ mo ń bọ̀ mo nídìí bí olórí burúkú Tòkunbọ̀ ayé ẹ bàjẹ́ mo ń bọ̀ ẹ bá ń dá kíní padà mo ń bọ̀ ẹ jẹ́ ń crop bí máa sọ kí lẹ sọ sà mo ní ìjẹ́ fún analysis lọ́sàn kí lẹ sọ sà. lọ nígbà láti lọ sí ṣùgbọ́n ohun tí mi dùn sí ni wípé fún mi sọ fún gbogbo àwa Yorùbá Christian Association tá a wà nílé ni wípé ìròyìn tí àwa ń gbọ́ pé wọ́n kó wọn sí inú àjà ilẹ̀ ibì kan bàbá Sunday Igboho ń ké bí ọmọ kékeré àánú gbogbo èèyàn ń ṣe pé tọ́ka ló ṣe fìyà ń jẹ ìyà ọjọ́ bàbá Sunday Igboho wà òkè ó wà lálàáfíà kò sí ọkọ̀ tó ṣe wọn gbogbo kan dẹ̀ ń lọ lẹ́tọ̀ àwọn bíbà yìí ohun tí ẹ̀kọ́ táwa ń kọ́ bíbà ni wípé àwọn tó wà ń bíbà ibẹ̀ wọ́n respect constitution law wọ́n dẹ̀ ń follow and rule and regulation of the constitution which is supposed to be because àwọn ọmọ kan tí bàbá wa ṣe nǹkan tí bàbá wa náà sọ ní wípé kí ni ẹ̀ṣẹ̀ tí àwọn ṣe orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ń lépa wọn wípé kò yé àwọn so even though àwọn rally ta lọ ń ṣe tá à ń ṣe káàkiri gan tá a bá rí àwọn tí inú bá ń bí àwọn boys tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣe bákan fún àwọn ìpínlẹ̀ àgọ́ tó bá fẹ́ bàbá máa ti sọ fún wípé ẹ má fọwọ́ kan ìjọba ẹ má fọwọ́ kan ọlọ́pàá kan. Exactly, he's not a violent man. He's not a violent man. He's not a killer. Chief Sunday Adeyemo Igboho did not kill anybody. Àwọn family Tòkunbọ̀ Abọ́dẹrìn no máa ń pààyàn. Tó máa ń pààyàn, apààyàn ni wọ́n. Àwọn ẹbí Tòkunbọ̀ apààyàn ni ẹ bá mi share show yìí. Ẹ bá mi share show yìí. Apààyàn ní gbogbo àwọn ẹbí Tòkunbọ̀ pátápátá kí ló dé tí wò tún sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè kíní. Oh, Jesus. Mo tẹ̀ sí gbàgbé pé I was recording. Mo ti gbàgbé pé mò ń record kíní yẹn lọ́wọ́ live, sorry. Gbogbo àwọn ẹbí Tòkunbọ̀ tí wọ́n ń pè ní Abọ́dẹrìn ni àwọn ní killer. Apààyàn ni wọ́n o. Wọ́n máa ń pààyàn ni o. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń pààyàn ní ọ̀dọ̀ àwọn Tòkunbọ̀ Abọ́dẹrìn kì í ṣe Chief Sunday Igboho ló ń sọ. táwọn bá ní no pé kò sí nǹkan tó jọ pé wọn gbọ́dọ̀ gbé wọn lọ pé wọn gbọ́dọ̀ gbé wọn. nọ́mbọ̀ ẹni tí mò ń gbọ́ lọ yẹn ń bọ̀ mọ́dé. ẹ ti mọ orúkọ yìí pé Yorùbá Christian Association ń gbẹ̀yìn lórí ọ̀rọ̀ èdè Nàìjíríà tí wọ́n ṣe ń lépa wọn wípé kò yé àwọn so even though àwọn rally ta lọ ń ṣe tá à ń ṣe káàkiri gan tá a bá rí àwọn tí inú bá ń bí àwọn boys tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣe bákan fún àwọn ìpínlẹ̀ àgọ́ tó bá fẹ́ bàbá máa ti sọ fún wípé ẹ má fọwọ́ kan ìjọba ẹ má fọwọ́ kan ọlọ́pàá kọ̀ọ̀kan ẹ jọ̀ọ́ ọ̀rẹ́ wa náà ní gbogbo wọn èyí protest àwọn protest ni wípé ẹ̀tọ́ wa òun là wá ń béèrè fún so tí bàbá máa sọ so bàbá ní àwọn wa mọ wonder why tọ́mọ tí wọ́n sọ pé wọ́n ti ń lé ipa wọn ilé àwọn tí wọ́n bàjẹ́ gbogbo dúkìá àwọn tó bàjẹ́ kò ṣe pé wọ́n sanwó fún òun ìṣe kankan fún òun so òun wọn mọ̀ kan tó wá lè ṣẹlẹ̀ tó ń pààyàn sílé òun tó ń ṣe gbogbo ẹ̀ yet ẹ tí wọ́n ń lépa àwọn pé kí wọ́n wá máa gbé àwọn dépẹ́ tó ń fẹ́ kí wọ́n gbé àwọn kó láti bí wọ́n gbé wọn lọ gbogbo náà ládẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu láti Kenya tàbí pé wọ́n gbé kó láti Kenya táwọn kó wọ́n àmọ́ pé olùgémẹ̀ bẹ́ẹ̀ náà ti fẹ́ play but àdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé Olúwa bá wa lọ́wọ́ sí ọ̀rọ̀ yẹn so gbogbo ilé ẹ bá wa máa fàdúrà ràn bàbá wa lọ́wọ́ láyọ̀ lámàdé o. gẹ́gẹ́ bí mo ṣe ń wí bọ̀ BBC Yorùbá òun náà ni a wà yìí à ń bá yín sọ̀rọ̀ láti ìlú Kútọ́nù nílẹ̀ Bẹ̀nẹ̀ olómìnira àdúgbò tí a wà yìí ni wọ́n ń pè ní Sensad a láǹfààní láti súnmọ́ ẹnu ọ̀nà náà dáadáa tó ké àwọn ọlọ́pàá ò gbà wá láyè àmọ́ tí ẹ bá láǹfààní láti máa wò wá géètì ẹnu ọ̀nà tí àgọ́ ọlọ́pàá tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sáwà òun náà lẹ̀ ń wò yìí
fáǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí sí Sunday Adéníyì Adéyẹmọ sì wà ní inú ilé níbi tí wọ́n tì wọ́n mọ́. Mo sì láǹfààní láti mú dá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo BBC Yorùbá lójú pé mo ní àǹfààní ní nǹkan bí aago bíi 7:30 láàárọ̀ mo láǹfààní láti fojú kan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn ò fún mi láǹfààní láti bá wọn sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n mo bi wọ́n ní gbólóhùn kan àbí méjì pé báwo ni ṣé wọn ò fìyà jẹ wọ́n wọ́n sì ní wọn ò fìyà kankan jẹ àwọn wọ́n wọ aṣọ púlófà kọ́lọ̀ blue wọn wọ nǹkan kan sísàlẹ̀ mi ò láǹfààní láti rí ìyàwó wọn kó tó di pé àwọn ọlọ́pàá yẹn lé mi jáde. Mọ́tò tí ẹ̀ ń wò yìí mọ́tò lọ́ọ̀yà tí ó ń dúró fún Sunday olóyè Adéyẹmọ òní ẹ̀ ń wò yìí wọ́n ti lọ sínú ilé àwọn retí kí wọ́n jáde tí wọ́n bá tó jáde a tún máa bá yín BBC Yorùbá ó tún máa bá yín sọ̀rọ̀ àwọn èèyàn wa náà lè rí tí wọ́n ń wò ẹ̀ ń wò yìí so a tún máa bá yín sọ̀rọ̀ láìpẹ́ àwọn retí kí lọ́ọ̀yà wọn jáde tó bá ti jáde á láǹfààní láti bá yín sọ̀rọ̀. orúkọ tèmi ni ọmọọba Abdulkadir Adétíléwá mo bẹ̀ gbogbo wa lákọ̀ọ́kọ́ mo fẹ́ rọ ìjọba orílẹ̀-èdè Benin pé kí wọ́n jọ nítorí tọ́lọ́run kí wọ́n máa yọ̀ǹda Chief Sunday Igboho Adéyẹmọ fún ìjọba Nàìjíríà ẹ̀bẹ̀ là ń bẹ̀ because ẹni tí à ń wò yóò jẹ́ èèyàn kan jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá ẹ̀ púpọ̀ kì í ṣe èèyàn kan ní jàgídíjàgan ó ti yé à ń bẹ Ọlọ́run àdẹ̀ ń bẹ̀ yín àgbàlagbà à ń bẹ̀ yín aṣíwájú pàtàkì bẹ̀ ọ̀gá wa bàbá wa pírẹsidẹ́ǹtì Benin Republic à ń fi àsìkò yà fi ń bẹ̀ wọ́n kó jọ nítorí tọ́lọ́run kó má fi bàbá wa Chief olóyè Sunday Igboho kó má filẹ̀ fún ìjọba Nàìjíríà because tó bá fi sílẹ̀ àmọ́ nǹkan tí ó lè ṣẹlẹ̀ nítorí tá bá ní káwa náà ká wo ọrọ̀ ajé lẹ́nu ijọ́ mẹ́ta ó rí bó ṣe rí because ẹ̀yin náà kẹ́ wo gbogbo bọ́dà wa tó jẹ́ tilẹ̀ Yorùbá kí làwa Yorùbá ṣe fún wọn àpá wọn lọ́mọ àṣeyàn kan fún wọn ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ a dẹ̀ ń fi àsìkò yìí dá gbogbo àfi sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ ń gbọ́ rúmọ̀sì lọ́tún lósì tó ń sọ ìsọkúsọ pé kí irọ́ o kò sí ọ̀kan tó ṣe bàbá wa o àlàáfíà ni wọ́n wà níbi tán wà àlàáfíà ló wà iwájú àgọ́ ọlọ́pàá náà la wà tí gbogbo wa wà níbi àwọn èèyàn náà wọlé láti Nàìjíríà tí wọ́n wà níbi kò sí wàhálà kankan àdẹ́fẹ́ àsìkò yìí bẹ gbogbo wa ẹni gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ tá à ń sọ fún yín lórí BBC yìí lọ́wọ́lọ́wọ́ báyìí bó ṣe rí nìyí ẹ má jẹ́ kẹ́nìkan fi igbá kan bọ̀kan ní fún yín ẹ má jẹ́ kó bá yín lẹ́rù kankan ẹ ti gbọ́ kò sí nǹkan tó ṣe bàbá wa àlàáfíà ló wà ẹ̀gbọ́n tá a kọ́ máa bẹ̀ yín ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín ẹ bá máa gbàdúrà sọ́lọ́run kí Ọlọ́run kó kó sí ìjọba àwọn ìjọba kọ́lọ́run kó kó sí wọn ní Yorùbá nation òun la fẹ́ àwọn àṣọ oníjàgídíjàgan àwọn àṣọmọ tó ń bá àṣọmọkọ́mọ tó ń bá lé jẹ́ Chief Sunday Igboho ẹni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ kì í ṣe ọ̀daràn kì í ṣe criminal kò sí nídìí màdàrú ẹ̀bẹ̀ tá à ń bẹ ìjọba Benin ni pé kó jọ torí Ọlọ́run kó dá Chief Sunday Igboho lẹ̀ fún wa kó má fi ní ìjọba Nàìjíríà lọ́wọ́ odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ orúkọ tèmi lẹ́kọ̀ọ́ sínú ọmọọba Abdulkadir Adétíléwá coordinator Benin láti ẹ ṣeun BBC Yorùbá òun náà ni a wà fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí a wà ní iwájú àgọ́ ọlọ́pàá tí wọ́n ti Chief Sunday Igboho mọ́ wọ́n ń pe àgọ́ ọlọ́pàá náà ní brigade criminelle eléyìí tí a lè túmọ̀ sí pé criminal police ibẹ̀ ni a wà. Mo láǹfààní láti sọ fún gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí BBC wípé mo fojú kan olóyè Chief Sunday Igboho láàárọ̀ yìí mo láǹfààní láti fojú kàn wọ́n ní nǹkan bíi aago bíi 7:30 láàárọ̀ yìí so mo sì láǹfààní láti bá wọn sọ gbólóhùn kan àbí méjì mo sì tún ń fi àsìkò yìí sọ fún gbogbo èèyàn pé awuyewuye àti àhesọ ọ̀rọ̀ tó ń lọ pé wọ́n de olóyè lọ́wọ́ lẹ́sẹ̀ irọ́ ni o
èmi bá wọn sọ. Tókunbọ̀ Abọ́dẹrìn ni o Esabod ni o òun ló ní wọ́n de ti Sunday Igboho lọ́wọ́ mọ́lẹ̀ máa tún rìkọ́dù bẹ̀yẹn náà mo ní ìdẹ̀ fún iṣẹ́ ọ̀sán yìí Esabod ni. gbogbo èèyàn pé awuyewuye àti àhesọ ọ̀rọ̀ tó ń lọ pé wọ́n de olóyè lọ́wọ́ lẹ́sẹ̀ irọ́ ni o èmi bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí èmi tí mò ń ní rìpọ́ọ̀tù fún BBC mo bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí kódà mọ́tò lọ́ọ̀yà wọn òun náà ni ẹ̀rí tí àwọn èèyàn dúró láàárọ̀ yìí so òun ló dúró yìí mọ́tò lọ́ọ̀yà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́ọ̀yà ti wà ní ilé pẹ̀lú wọn mọ́tò lọ́ọ̀yà wọn ni. Mo ti screenshot ibẹ̀ yẹn màá wá jàn pọ̀ mọ́ ibi tí Tókunbọ̀ Abọ́dẹrìn tí wọ́n ń pè ní Esabod níbi tó ti lóun wà ń bẹ̀ níbi tán ti so ti Sunday Igboho lọ́wọ́ mọ́lẹ̀ màá wá jù sórí péjì mi káwọn èèyàn lè rónírọ́ tó jẹ́ ó parọ́ kú. òun ló dúró yìí mọ́tò lọ́ọ̀yà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́ọ̀yà ti wà ní ilé pẹ̀lú wọn mọ́tò lọ́ọ̀yà wọn ni. èèyàn máa fún yín ní fake news. ẹjọ́ yẹn tí wọ́n bá jáde á láǹfààní láti tún máa tẹ̀síwájú àwọn èèyàn náà ti ń dé àwọn èèyàn kankan sì tó ń bọ̀ gẹ́gẹ́ bí n tó. so lórí ìyẹn òun nìyẹn gbogbo ọ̀rọ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn Esabod lórí irọ́ ni gbogbo ilé ayé ẹ̀ pátápátá irọ́ ni ẹnìkan ní kí n chẹ́ẹ̀kì jẹ́ save video mo ní ìdẹ̀kùn níta ẹnìkan ní kí n chẹ́ẹ̀kì ibì kan bì wọ́n pè wọ́n ní kí n tó wá máa lọ cause I have some stuff to do here kí n sáré lọ wo tẹ́ni yẹn sọ kí n sáré wò yẹn náà. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́ new information lákọ̀fẹ́ latest lákọ̀fẹ́ share fún gbogbo ẹ̀yà mẹ́yìn bàbá mi. So a ti ń bọ̀ láti pẹ̀lú ìgbìyànjú àwọn tá a bá ní Benin bí I really appreciate àwọn tá a bá ní Cotonou bí I appreciate ọlọ́pàá gbogbo àwọn tó wà ní pátálà appreciate wọn dáadáa wa tí ó bá sáwọn tá a bá ń bí ní gbogbo information tá a get ní get information kankan but ẹ máa ń pẹ́ fílò tí wọ́n kọ́ ṣe láàárọ̀ course tí mo ti ṣe tí mo dẹ̀ jẹ́ kẹ́kẹ́ mọ̀ pé à ń dúró dé àwọn èèyàn kan join wa àwọn èèyàn ti join àrí èrò àtúrí èèyàn from there a kò ní court a wá padà sí ibi tí wọ́n wà gangan àbí ibi tí wọ́n wà gangan la lọ sí síbẹ̀ tá a mọ̀ sí station ìgbà tá a débẹ̀ a rí wọn a dẹ̀ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ nínú àwọn bàbá wa kan tí wọ́n jẹ́ pé kódà nígbà tí wọ́n kọ́ mú olóyè Sunday Igboho first àwọn ni èèyàn kọ́kọ́ pè látà board ṣé mo lè dákun tí ó pè yẹn àwọn lè kọ́kọ́ pè látà board so láti ìgbà yẹn wọ́n ṣe ṣì wà látàná dé ní ìṣògbè bàbá wa yẹn wà ń bí yìí so a ti kó níbẹ̀ yẹn báyìí à ń padà sí court wọ́n dẹ̀ fi wá lọ́kàn balẹ̀ pé wọ́n ń gbé olóyè Sunday Igboho bọ̀ léni ní court ọ̀tọ̀ ní state tó fẹ́ gbé wọn lọ tẹ́lẹ̀ ṣe rí ìwé tí wọ́n ṣe lánàá ara nǹkan tó fa kọ́nukọ́ nìyẹn o ìwé tí wọ́n ṣe lánàá ìwé pé wọ́n fẹ́ gbé wọn lọ sájàṣẹ́ ni wọ́n ṣe lánàá kóòtù àjàṣẹ́ ni wọ́n fẹ́ gbé wọn lọ ní àná ìwé tó ṣe lánàá nìyẹn tó wà ńlẹ̀ àárọ̀ yìí láwọn èèyàn wá ẹ̀ṣẹ̀ dìde pé rárá o láwọn bàbá tí wọ́n dìde ẹ̀ máa bá wọn náà sọ̀rọ̀ nísìnyí wọ́n pé rárá o tẹ́ bá gbé wọn lọ sí àjàṣẹ́ wọ́n máa dá wọn padà sí Nàìjíríà ọwọ́ ṣe máa yàtọ̀ ohun táwọn wí kọ́ lára máa wí tó bá gbé wọn lọ sí àjàṣẹ́ ni wọ́n tún wá ṣe ń ṣe ìwé mi ni wọ́n ṣe ń ṣe lénìí wọ́n ṣe ṣèwé kóòtù dẹ̀pẹ́ẹ̀ta tí wọ́n ṣe ṣèwé ẹ̀ pé bẹ̀ni kí wọ́n gbé wọn wá nǹkan tó fà tí wọ́n ti ṣe ìgbé wọn wá ní ìyẹn látàárọ̀ but now wọ́n ti fi wá lọ́kọ̀ palẹ̀ pé wọ́n gbé wọn bọ̀ ẹ bá bàbá wa yẹn sọ̀rọ̀ ẹ jẹ́ bá fún gbogbo information ọ̀tẹ̀ bá. ẹ káàárọ̀ o ẹ kú ojúmọ́ o a dúpẹ́ fọlọ́run kò sí wàhálà kankan ọlọ́run gbàkóso lórí gbogbo tó ń ṣẹlẹ̀ so ọlọ́run gbàdúrà wa délẹ̀ pẹ̀lú àṣẹ ọlọ́run tó bá fi máa di títí ìrọ̀lẹ́ málẹ́ èsì ayọ̀ la máa gbọ́ ọlọ́run dẹ̀ gbàdúrà wa ẹ jẹ́ àfihàn lọ́kàn balẹ̀ ẹ má gbọ́ wọ́n ní wọ́n pé kankan máa o tẹ́ bá ti gbọ́ ń bí kọ̀rẹ́tọ̀ ọ̀lẹ́ ti gbọ́ yẹn àwọn òmùfẹ́kì àti kúrò níbi tán wà pẹ̀lú àṣẹ ọlọ́run gbàdúrà máa tó bí 3 sí 4 sí wọ́n á gbé wọn sí kóòtù so pẹ̀lú àṣẹ ọlọ́run gbàdúrà kóòtù là ń lọ báyìí so inú mọ́tò la wà so kóòtù là ń lọ báyìí abẹ́ lọ dúró dé wọn bẹ́ẹ̀
àwọn èèyàn wọn bẹ wọn wà kóòtù náà. So bó ṣe jẹ́ nìyẹn àwọn èèyàn pọ̀ ń court àwọn èèyàn pọ̀ station àwọn bàbá mi yìí ni wọ́n kọ́ wá pẹ̀lú báyìí tó àjọ wà ní court látàárọ̀ ni a dẹ̀ ti bá kí ló pé tí ìlú ìsọ̀rọ̀ gọ̀ǹgà gọ́f àti bá gọ́f sọ̀rọ̀ àwọn akọ́tọ́ ní ká ṣe àti ṣe gọ́f Africa àti ṣe àdúrà wọn sọ̀rọ̀ so èmi àtàwọn bàbá mi jọ wà ní kóòtù láàárọ̀ yìí ni ìgbà táwọn wá fi mí sílẹ̀ wọ́n ṣe mo ṣàgbọ́n ṣàbí sí kúkọ̀ kí lẹ́mọ̀ gbogbo akọ́lọ̀ ṣàánú ni ìgbà tó wà lọ wọ́n lọ bá wọn pàwọn bọ̀ pé àwọn fẹ́ débi tí ó lè wà ìyẹn ní station nígbà tí wọ́n á retí wọn fún nǹkan bíi 30 minutes ọkọ mi ò balẹ̀ wọ́n ní kẹ́mi dúró kí n máa monitor àwọn tó wà ní court bára tèmi ní òlé lẹ́gbà kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ṣe pa àwọn èèyàn kan bá ṣe lọ bá wọn níbẹ̀ nìyẹn but bá a ṣe ń débẹ̀ lọ́ọ̀yà ṣe but for security purpose mi ní kọ́tà sọmọ lọ́ọ̀yà mi lè dey close yẹn so ní lọ́ọ̀yà ṣe àjẹbá lọ́ọ̀yà wọ́n dẹ̀ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ wọ́n dẹ̀ fi wá lọ́kàn wọ́n fi Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ pé wọ́n gbé olóyè Sunday bọ̀ ní court lẹ́ni so we have to live there so a ti fi bẹ́lẹ̀ a ti fi station yẹn lẹ̀ báyìí kóòtù là ń lọ báyìí kóòtù àti kú ibẹ̀ là ń padà sí báyìí so kóòtù ni à ń lọ báyìí so ká fi ọkàn balẹ̀ ẹ má jẹ́ kí wọ́n pò kọ ìbànújẹ́ fún wa o mo sọ fún yín pé oúnjẹ tí mo jẹ lánàá mo lè sọ àbí bàbá oúnjẹ wọ́n ti jẹun láàárọ̀ wọ́n ti wẹ̀ láàárọ̀ yìí ẹ má jẹ́ kí wọ́n pò kọ ìbànújẹ́ fún wa ọwọ́ gbòòrò kan o àwọn tọ́lọ́ kan ò ṣe ẹ ti gbọ́. èèrà báyìí ò rà èèrà báyìí kò rà nǹkan kan ò ṣe o ó ti wẹ̀ ó ti jẹun láàárọ̀ yìí. So ẹ má jẹ́ kí wọ́n gbé information tí ò dá fún wa. ẹ sábọ̀ ní. So ẹ má jẹ́ kí wọ́n gbé information tí ò ṣe fún wa tó bá pọ̀ sí èmi ti múra wá bó bá pọ̀ sí pé màá tún sun bí lè ní màá tún sun bí yìí màá tún sun bí lágbọ́wọ́ lọ. So ẹ sábọ̀dù ní òun ló ní níùsì òfo òun ló ní níùsì ìbànújẹ́ Ọlọ́run dẹ̀ máa bá wa ṣe kíni Ọlọ́run máa bá wa dójú tì lórí ọ̀rọ̀ ti Sunday Igboho òun ló ní níùsì òfo lọ ẹ lè gbọ́ nǹkan gidi lẹ́nu ẹ̀ láyé. Pò kọ ìbànújẹ́ fún wa kọ́ máa pò kọ ìbànújẹ́ fún wa o because fúnra àwọn ẹ̀ṣẹ̀hùn tó wọ́n lè pò kọ ìbànújẹ́ fún wa ẹ̀ṣẹ̀hùn kò sí wọ́n bẹ̀ àwa ti wà ń bí wọ́n lè pò kọ ìbànújẹ́ fún wa so kọ́ máa pò fún àwọn ni because tí wọ́n bá sọ pé lágbájá yẹn fẹ́ lówó tó fẹ́ lówó tó ti wá níyẹn tó ti sáré kéré tó ti sáré tó yẹ kó sá ó wà lọ lówó yẹn ṣe é pé kò ní fi àlàáfíà lówó yẹn so a fẹ́ gba Yorùbá nation a fẹ́ gba kinní kan a fẹ́ gba kinní kan tá a bá fara balẹ̀ tá a bá ti lọ síìkì before nǹkan tá a fẹ́ gbà Ọlọ́run má jẹ́ ká fi nǹkan tí ò dáa lo ẹjọ́ torí Ọlọ́run bóyá jẹ́ ní bàbá mi tí wọ́n máa wo wúmà yìí. ó máa ní wọ́n mara wọn. So ká jọ torí Ọlọ́run ká fi ọkàn balẹ̀ ẹ má any news ẹ bá ti mi sọ pé mi nìkan ni mo ní jẹ́ ìlú lọ́wọ́ àyè bẹ́ẹ̀ kọ́ torí kò ń ṣe mi nìkan ẹni tó bá ti sọ tó bá ti yàtọ̀ sí nǹkan tí mo sọ yìí wàláhì irọ́ ni tó bá ti yàtọ̀ sí nǹkan tí mo sọ yìí wàláhì irọ́ ni torí nǹkan tí a rí ń bí ó fi wá lọ́kàn balẹ̀ ṣùgbọ́n ẹ̀yin ìyá wa ẹ kún fàdúrà bẹ́ẹ̀ ni ẹ kún fàdúrà ẹ̀yin bàbá wa ẹ kún fún àdúrà ṣọ́ mi yẹ̀yìn. wọ́n náà fi kó sí nǹkan tó jọ pé wọ́n gbé bọ̀ Nàìjíríà. kẹ́dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó ń jọ pé wọ́n gbé wọn bọ̀ ní Nàìjíríà lè gbé wọn sí Nàìjíríà àwọn sọ bí apàrí ẹbí náà ni. so ká fi ọkàn balẹ̀ pẹ̀lú gbìyànjú táwọn bàbá wa jẹ ti àwọn bàbá tí wọ́n sọ̀rọ̀ iṣẹ́ ti ṣe níbí ẹni tí gbogbo ọmọ Yorùbá tá à ń gbé kúdòsì fún ni wọ́n wàláhì tàláhì wàláhì torí ìgbà tí èmi tí mo wá láti Nàìjíríà tí mo ṣe wàhálà ṣe kiri ìgbà tí mo tún rí wàhálà táwọn tún ṣe mo tún gbé lóòótọ́ Nàìjíríà kan náà tó wà ṣùgbọ́n wàhálà tí wọ́n ti ṣe gbogbo àwọn tí wọ́n sún ẹgbẹ́ èmi lọ sùn tẹ̀ torí wáìfì èèyàn kan ló accommodate gbogbo wọn wọ́n pẹ̀ ní ẹni ọba lọ́la ènìyàn kan ló accommodate gbogbo àwọn tó wá láti Nàìjíríà àwọn tó wá ní ọ̀nà jíjì tí wọ́n lè lọ ṣé wọ́n ènìyàn ṣàní kí wọn so màmá mi bá kẹ́ you are welcome ma so àfààní wà fine olóyè Sunday Igboho yìí náà dẹ̀ wà fine
gbogbo àtàwà ní bẹ́ẹ̀ mi náà dé wà fine everything wà fine èmi kò tí jẹun lè bọ̀tọ̀ lóye ti jẹun èmi kò tí bàbá àṣẹ ti jẹun gbogbo àtàwà ń bì gbogbo àtẹ̀tí gbọ́ bàbá tí hundred mi náà gbogbo ala ti jẹun ìṣẹ́yìn bàbá yìí náà ṣùgbọ́n olóye ti jẹun olóye ti jẹun so ká fọkàn balẹ̀ wọ́n dẹ̀ ti wẹ̀ èmi náà ti wẹ̀ kí n má pa ọ́ mo ti wẹ̀ ní hòtẹ́ẹ̀ ẹni tó bá pa ọ́ máa jalè kó lù ìmọ̀lọ́dà Nigeria government. So everything wa okay everything wa okay torí ẹ̀ náà ni ó ti yẹ kí n cut video bet àwọn tó ń bèèrè everything wa okay ká má panic kò ní wá Nàìjíríà lágbó Ọlọ́run Olúwabùkọ́lá lágbó Ọlọ́run kò ní wá Nàìjíríà lágbó Ọlọ́run kò ní wá Nàìjíríà lágbó Ọlọ́run tiwa ni ó ṣe so ẹ má jẹ́ kí wọ́n fún wa ní fake information wọ́n lu olóyè Sunday Igboho wọ́n lu kíni èèyàn kò fọwọ́ kàn. wọn àdáyàn bí báyìí o nínú sọ́dọ̀ tí wọ́n bí wọn àdáyàn o kí ṣe Nàìjíríà wọn náà yàn wọn àdáyàn bí. olóyè Sunday Igboho wà fine ó sì ọkàn fún bàbá wà okay. So thank God ẹ ṣeun we thank God abu thank God tó wọn kí wọ́n ní kódà kéèyàn já olè ń bì wọ́n máa mú ẹni wàláì nígbà tí mo wà ní kóòtù ní ilé ní orí mi wú bó ṣe mú tó yẹ pé Nàìjíríà ní tó mú ìwà yẹn sà ẹ máa ṣe pé adigunjalè wa tó ń wá kóòtù easily ẹ security kan ọlọ́pàá kan ló bá ń tẹ̀lé wọn níbí tó bá fẹ́ gbé yẹn wá sí kóòtù èèyàn bí tẹ̀lé wa ní mọ́tò báyìí ọlọ́pàá yẹn kan ló máa tẹ̀lé wọn wá so tí ò ṣe so kò sí nǹkan tó jọmọ́ pé bóyá àwọn ìgbésẹ̀ tí wọ́n ní ká gbé àti gbé nínú àwọn TV wọn tó ní ká bá sọ̀rọ̀ nílẹ̀ yìí mo ti bá wọn sọ̀rọ̀ àwọn bàbá akọ́nà ti bá wọn sọ̀rọ̀ láwọn ìgbésẹ̀ tó ní ká gbé nìyẹn so a ti gbé àwọn pátá gba kíní wọn tá gba nọ́mbà wọn pa máa pè ìgbésẹ̀ yẹn ti ń lọ. irú kí náà ti ń pè you know when irú ìwọ kí lorúkọ ẹ tí wọn náà bá lọ sí Kútọ̀nù kò pọ̀ jù as per pé a supporter and a spokesperson to me o tó bá lọ Kútọ̀nù kò pọ̀ jù má jókòó sí London kó wá fi ó yẹ kí wọ́n gan ti wà ní Kútọ̀nù ìwọ ló yẹ kó máa report fún wa live kò ń ṣe pé kí wọ́n wá máa sáré pé kí nǹkan kan má ṣe ẹ́ kó wá jókòó sórí ìkíní irọ́ ìwọ náà níṣó ní Kútọ̀nù ó yẹ kó wà ń bẹ̀ kó dúró tán èmi ò láìkí kéèyàn kan máa sọ̀rọ̀ lórí Facebook dúró tán kò yẹ dúró tán irú àwa ìbáyìí bí Ọlọ́run Jésù Kristi mo fi ṣe lẹ́rìí bí irú èmi tán bá lè permit mi máa ra tíkẹ́ẹ̀tì máa lọ Kútọ̀nù if not because of COVID tí wàá kọ́ máa ṣe àwọn test olórí burúkú kankan lọ Kútọ̀nù má jókòó sórí Facebook kó kàn máa sọ̀rọ̀ gbogbo ilẹ̀ níwèé ó yẹ kẹ́ ẹ ti wà Kútọ̀nù kọ́ mọ̀ pé yes ẹ̀yin people yẹ dúró tán you are the spokesperson don't sit in London we are doing forget about rally you should be personally torí pé kí ni ẹ ti jọ wà ní kí ni ẹ ti jọ dúró lọ sí Kútọ̀nù ló yẹ kó wà ó bá tiẹ̀ wá lọ Kútọ̀nù for 3 hours ó yẹ kó wà ń bẹ̀ mi ò like orí Facebook. ìgbésẹ̀ táwọn bá ṣe ti tún bí Ọlọ́run dákun jẹ́ kí iṣẹ́ wa yọ ni Ọlọ́run jẹ́ kí iṣẹ́ wa yọ ni so gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin àǹfààní mi lọ́rọ̀ àwọn èèyàn nìyẹn. million tẹ́ni ọmọ ológo Dara Talk ẹ má pè mí Dara Talk gbogbo àwa agitator pátápátá ẹ jẹ́ ká fọkàn balẹ̀ Koiki ńkọ́ gbogbo àwọn tó ń gbé rúmọ̀ yẹn èèyàn lè wà ní UK kó máa gbé rúmọ̀ pé wọ́n ti di olóyè Turkey ló wà ẹ sábọ̀ látọ̀dún Turkey ló wà. yóò dáa fún yín bàbá tó ń sọ̀rọ̀ background yẹn olórí burúkú ni Tòkunbọ̀ olórí burúkú ni mi tiẹ̀ mọ́ pọ́ dákọ̀ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lólórí burúkú ẹ̀ wọ́n ní Turkey ló wà ẹ lọ nà pa síbẹ̀ òun ló ń banú àwọn ènìyàn jẹ́ nígbà táwọn èèyàn náà dẹ̀ ní gbọ́ràn tó bá ti ra fake viewers sórí platform ẹ̀ báyìí làwọn náà bá máa kó wèrè jẹ bó ṣe ń ra viewers ló ń ra number of people that are viewing ẹ̀ dẹ̀ ń fọ́ fún
nígbà téèyàn lọ from àwọn 10,000 tó jẹ́ pé by the time tó bá ṣe fídíò tàn gbogbo tó wò kò ní ju 10,000 lọ tó wá lọ from that within 1 week tó bọ́ sórí 200,000 ṣé ẹ mọ̀ pé lọ́wọ́ ná olórí burúkú ní Tòkunbọ̀. fọkàn balẹ̀ gbogbo àwọn tó ń gbé wúmọ̀ yẹn èèyàn ò lè wà ní UK kó máa gbé wúmọ̀ pé wọ́n ti dolóore tọ́kì ló wà tọ́kì ló wà Ẹsábọ́ọ̀dù sálọ tọ́kì látọ̀dún tọ́kì ló wà. wọ́n tọ́kì ní Ẹsábọ́ọ̀dù. bá àbúrò ẹ̀ ní méjì ọmọ ẹlẹ́ta. jẹ́ni gbọ́dọ̀ àwọn tó wà mí àwọn confam. Ẹsábọ́ọ̀dù sálọ tọ́kì láti gbà wò. àwọn confam làwọn tó wà mí. wo Tòkunbọ̀ àwọn fámìlì ẹ ní o àwọn fámìlì ẹ náà ń sọ̀rọ̀ yìí o àwọn fámìlì ẹ àwọn ẹbí ẹ àwọn náà ń sọ̀rọ̀ yìí wọ́n lábúrò ẹ di méjì ọ̀nkú yìí ló máa ń pè sórí live chat yẹ ó máa ń pè sórí live chat yẹ nígbà yẹn tán máa ń sọ̀rọ̀ àjàṣẹ́ ìmọ̀ mi ńgbà ń bọ̀ ilé nǹkan wọ́n ní tọ́kì ni wèrè ẹ wà pé kán wá mú ẹ mọ́ bẹ́ẹ̀ fámìlì Tòkunbọ̀ kan ló ń sọ̀rọ̀ yìí wọ́n mọ̀ rí dáadáa. ẹ wo ti sálọ tọ́kì láti gbà ẹ má pè kíní wọn tàgbà nọ́mbà wọn pa máa pè ìgbésẹ̀ yẹn ti ń lọ ìgbésẹ̀ táwọn bá ṣe ti gbé ń bì Ọlọ́run dákun jẹ́ kí iṣẹ́ wa yọ ni kọ́lọ́run jẹ́ kí iṣẹ́ wa yọ ni so gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin àǹfààní mi tẹ́wọ́ fi ṣẹ́ mílíọ̀nù tẹ́ni ọmọ ológo Dara Talk ẹ má pè mí Dara Talk gbogbo àwa agitẹ́tọ̀ pátápátá ẹ jẹ́ ká fọkàn balẹ̀ gbogbo àwọn tó ń gbé wúmọ̀ yẹn èèyàn ò lè wà ní UK kó máa gbé wúmọ̀ pé wọ́n ti dolóore. tọ́kì ló wà tọ́kì ló wà Ẹsábọ́ọ̀dù sálọ tọ́kì látọ̀dún tọ́kì ló wà. wọ́n tọ́kì ní Ẹsábọ́ọ̀dù. sọ fún bá àbúrò ẹ̀ ní méjì ọmọ ẹlẹ́ta. jẹ́ni gbọ́dọ̀ sí àwọn tó wà mí àwọn confam. Ẹsábọ́ọ̀dù sálọ tọ́kì láti gbà wò. àwọn confam làwọn tó wà mí. àbúrò ẹ̀ rí o. ìyá ẹ̀ ti yàn kan. so àwọn information tó wà mí confam ni so wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó jọmọ́ ẹ má jẹ́ kí Ẹsábọ́ọ̀dù kó kọ ìbànújẹ́ fún wa o. ṣé gbọ́. fún wa rẹ̀ ẹ má yẹ kó kó kọ ìbànújẹ́ fún rẹ̀. yeah you have to happy everybody need to be happy now. mo ń bọ̀ ẹ jẹ́ crop bí. so àwọn information tó wà ń bí confam ni so wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó jọmọ́ ẹ má jẹ́ kí Ẹsábọ́ọ̀dù kó kọ ìbànújẹ́ fún wa o. fúnra rẹ̀ ẹ má yẹ kó kọ ìbànújẹ́ fún rẹ̀. yeah you have to happy everybody need to be happy now. ẹni tọ́lọ́run bá ti ń bẹ fún onítọ̀hún tó gbọdọ̀ máa jà mọ́ wàláhì tàláhì. ẹ̀yà ogbó títì yẹn gan rí. ẹ wo Nàìjíríà kọ́ ẹ jẹ́ kí ẹ wo ẹ wo bí kútọ ẹ wo bí bẹ̀yẹn ṣe rí. jẹ́ kí wọ́n ti ń bú wa báyìí wọ́n ti ń bú wọ́n ti sọ pé bí ìbí yẹn ṣe Nàìjíríà lẹ́kọ́ ti ń bú wa báyìí. ṣé ti rí ṣé títì òbí títì ṣe bí o ṣé ti rí ṣé ti rí bí ìbí yẹn ṣe Nàìjíríà wọ́n ń jẹ́ ká mọ̀ pé wọn ò lè dá wọn padà sí Nàìjíríà kò sówó kò sépo ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà ń bí so ìfọ̀kànbalẹ̀ ó wà ń bí ẹ jẹ́ ká fọkàn balẹ̀ ẹ jẹ́ ká fọkàn balẹ̀ so ẹ dákun tó lọ ẹ má wà panic 12 minutes kí ló dé minutes kọ ṣe bá tẹ́lẹ̀ débẹ̀ mo fẹ́ ká ṣe wọ̀bẹ̀ ni kí tó bá ní confam fún àwọn èèyàn so ẹ̀yin yàrá mo fẹ́ ká ṣe fídíò ìwọ̀bẹ̀ ni mo fẹ́ ká ṣe wọ kóòtù yẹn so ibi tá a ti bẹ̀rẹ̀ station yẹn ká máa ṣe wọ kóòtù so à ń ṣe léyìí láti jẹ́ káwọn èèyàn kọ́kọ́ àwọn èèyàn balẹ̀ pé kò sí kankan pé kò hello mo fi kọ́ọ̀lù yín ọlọ́kadà tí wàá ń bó kó bá bọ̀ ní kóòtù náà kó dúró kóòtù mo ti bọ̀ wá kóòtù kó dúró ní kóòtù náà kí ló ń bọ̀ wá ṣe. ní station mi lè padà sí station ọmọ mi lè padà mọ òun ní kó máa bọ̀ kó máa bọ̀ court gbogbo àlè fi court lẹ̀
kó dúró síbẹ̀ kó dúró síbẹ̀ kó dúró síbẹ̀ ẹ máa rí kó wá bá wọn kọ́ kò yẹ kí o wá kó nǹkan ọmọ ní bírèkì ní sí ọmọ wọn ní bírèkì ní sí so àwọn ló máa jẹ́ second kínní first náà ti wọlé nísìnyí ṣẹ́tírìsì àwọn èèyàn ni wọ́n pè mí ẹ̀yìn pé ọ̀kadà lẹ́ni mi tí mò ń gùn ní yàtànà so àwọn bàbá mi ni wọ́n fi mọ́tò gbé mi nísìnyí wọ́n wá sọ pé ọlọ́kadà mi náà ti padà sí station so kó máa bọ̀ pọ́sì mi gan ṣe wà ní owó ọlọ́kadà mi so ẹ jọ nítorí Ọlọ́run Tajudeen Tiamiyu I can see you are happy now bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fọkàn balẹ̀ àdúrà la ní ìdí báyìí tí nǹkan bá jára ó fàdúrà ẹni tí nǹkan bá dára ó fàdúrà tó bá dẹ̀ tún kùn díẹ̀ káàtó náà ó fẹ́ àdúrà ẹ jọba a ṣí ẹ fúgàmù yìí kí ìyá ẹ sábọ̀dù rí. ẹ má kúmà yẹn ní ọdún ẹsìn tó tọ́ sí. ta ló ń jẹ́ sábọ̀dù. so kó ẹ sábọ̀dù ṣé kò ní ẹ̀lẹ́kọ́ mọ̀tò fúgàmù ní. ẹ ṣé wọ́n bú kí dẹ. ìkòsí tẹ́ sọ ilé ìyẹn kan náà sọ pé ẹ má fún ní. bàbá bọ́dẹ̀ ní bàbá ẹ̀ ní ẹ́dítọ̀ tí ó. aláyà àwọn Awólọ́wọ̀ gbà yẹn ṣé kí bàbá ẹ̀ náà jalè ní. Dublin ló wà tẹ́lẹ̀ ń padà sí London ó wà London ó sá ó lọ Dublin ó yá ó tó padà sí London ìṣe ó ti wà Turkey àbọ̀ Esther ṣe wá di. ó wà ní ìkíní ẹ̀ ṣé mo pé ọkọ̀ ìyá rẹ̀ ní Kẹ́mi ní ọkọ̀ ìyá ẹ̀ bẹ́ẹ̀ ni ṣé mo pé gbogbo èèyàn ní máa ń wá kóhun pọ́pùlà Ọlọ́run má jẹ́ ká pọ́pùlà lórí aburú Ọlọ́run má jẹ́ ká fi àdánwò pọ́pùlà ó àìmọye fúgàmù tó yẹ kí ti gbé gbẹ̀mọ́ pé mi ìwà pọ́pùlà ìpè kan ni mò ń wá nínú Ọlọ́run má jẹ́ popularity táyé máa ṣépè fún mi kò ń ṣe òun ni mò ń wá mi ìwà popular jingo so mo fẹ́ jẹ́ kí. ṣe ti gbọ́ out the embassy àti dé kóòtù báyìí àti dé kóòtù báyìí. ó bá wù yìí a ṣe ní jẹ́ embassy yẹ kúkú lọ wo ìtàgé parí. ṣe ti ní sí pé mo ti mọ̀yàn sí báyìí abẹ́rẹ́ nǹkan báyìí ó ṣe ti da tí Nàìjíríà bá ti fẹ́ lé ìyá gba Bẹ̀nẹ̀ sá lọ àti dé kóòtù báyìí kóòtù ni adé báyìí ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi kóòtù la bàbá ìsọjẹ́ ká fọkàn balẹ̀ so kọ́kàn wá balẹ̀ pé kò sí kankan so kò sí kankan ká fọkàn balẹ̀ so. Okay, ẹ máa dáhùn lóhùn. ẹ má kọ̀tù Okay, kankan má kọ̀tù so ẹ fọkàn. yóò tó dọ̀tà. No. Il est en train de filmer vidéo. S'il te plaît. Namaste. Oh. ẹ kọ́ tiẹ̀ sẹ́yìn. Okay, so àti dé. ẹ kọ́ ti fọ́jú òye. so òun lẹ ti rí yẹn Tókunbọ̀ òun ló ní níùsì òfò àti níùsì ìbànújẹ́ kò kí ń ṣe títí wa òun ló ní kó máa ṣe kíni kó máa gbé káàkiri a máa wá ṣe full analysis nǹkan tí ẹ fi ní máa believe onírọ́ tó ráyé onírọ́ ò ní dáa tẹ́ fi ní máa believe onírọ́ àti irọ́ tán wáyé wá pa a máa wá ṣe kíni a máa wá ṣe news ẹ̀ létà. So a máa ṣe kíni a máa bá yín sọ̀rọ̀ létà. Esabod kì í ṣe blogger expire blogger wèrè ni. God bless you. Thank you very much. Make sure you join me later on and please make sure you share this program. Mo máa wá debunk àwọn ọ̀rọ̀ olórí burúkú tó ń pa later on. Tá bá tún rí any updates, a tún máa ṣe kíni, a tún máa wá fi fún yín. God bless you all. Thank you. Bye bye.